Ẹ kú dédé àsìkò gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi lé lóko tàbí lẹ́yìn odi, ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run bàbá wa, aláàánú olùrànlọ́wọ́ wa, ọba tó ń ṣẹ́gun fún wa ní gbogbo ọ̀nà àti ní gbogbo ọ̀nà gbogbo. Ògo ni fún orúkọ mímọ́ yín o, tí ẹ tún jẹ́ ká rí ọjọ́ ìṣẹ́gun mìíràn. A dúpẹ́ fún àwọn ogun tí ẹ ti ṣẹ́ fún wa síwájú. A dúpẹ́ fún àwọn eléyìí tí ẹ ṣẹ́ lọ́wọ́lọ́wọ́. A sì tún dúpẹ́ fún eléyìí tí ẹ ó tún ṣẹ́ fún wa. Ògo ni fún orúkọ mímọ́ yín. Ọlọ́run, ọ̀rọ̀ tí a ó gbọ́ lè ní kó ṣe ayé àti ọkàn wa ní rere o. Kí ó má ṣe lòdì sí wa ní ọjọ́ ìdájọ́, nítorí tí a gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín ní orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a tẹ ọwọ́ olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè kọ. Èní ọjọ́ ìṣẹ́gun, ọjọ́ kẹta, oṣù kejìlá. Àkòrí tí a ó gbéyẹ̀wò sọ pé èrèdí àwọn ọwọ́ rẹ, èrèdí àwọn ọwọ́ rẹ. A mú àkọsórí wa nínú ìwé ìfihàn orí ìkẹrin ẹsẹ̀ ìkọkànlá. Ìwé ìfihàn orí ìkẹrin ẹsẹ̀ ìkọkànlá. Olúwa, ìwọ ni ó yẹ láti gba ògo àti ọlá àti agbára, nítorí ìwọ ni ó dá ohun gbogbo, àti nínú ìfẹ́ inú rẹ ni wọ́n fi wà tí o sì dá wọn. Nígbà tí a mú bíbélì kíkà wa nínú ìwé Mátíù orí ìkejìlá ẹsẹ̀ ìkẹsàn dé ìkẹtàlá. Mátíù orí ìkejìlá ẹsẹ̀ ìkẹsàn títí dé ìkẹtàlá. Nígbà náà ó sì kúrò níbẹ̀, ó sì lọ sínú sínágọ́gù. Sì kíyèsí ọkùnrin kan wà níbẹ̀ tí ọwọ́ rẹ̀ kan rọ. Wọ́n sì bi léèrè pé, ó wá tọ́ láti múni láradá ní ọjọ́ ìsinmi kí wọn kí ó lè fẹ́ ní ẹ̀fẹ̀. Ó sì wí fún wọn pé, ọkùnrin wo ni ìbá ṣe nínú yín tí ó ní àgùntàn kan tí ó bọ́ sínú ihò ní ọjọ́ ìsinmi tí kì yóò dìímú kí ó sì fà sókè? Ǹjẹ́ mélòó mélòó ni ènìyàn sàn ju àgùntàn lọ? Nítorí náà ni ó ṣe tọ́ láti máa ṣe rere ní ọjọ́ ìsinmi. Nítorí náà ni ó wí fún ọkùnrin náà pé, na ọwọ́ rẹ. Òun sì ná, ọwọ́ rẹ̀ sì padà bọ̀ sípò rẹ̀ gẹ́gẹ́ bí èkejì. Wàyí, ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè ní fún wa ní èní ọjọ́ ìṣẹ́gun. Ọlọ́run ọ̀gá ògo jùlọ kì í ṣe ohunkóhun láì ní èrèdí. Nítorí náà ohun gbogbo tí ó dá ni ó ní ìdí. Ní ọ̀nà kan náà, gbogbo ẹ̀yà ara rẹ ni a dá fún ìdí kan tàbí òmíràn. Ẹsẹ̀ àkọ́sórí wa tòní sọ fún wa pé a dá wa fún ìfẹ́ inú rẹ̀. Ọlọ́run rán ọ sínú ayé yìí láti fún un ní ìdùnnú. Kódà ó dá gbogbo ẹ̀yà ara rẹ láti fi ìdùnnú fún Ọlọ́run ní pàtó. Lónìí, màá bẹ̀rẹ̀ ẹ̀kọ́ lórí ìdí tí Ọlọ́run fi dá gbogbo ẹ̀yà ara rẹ gẹ́gẹ́ bí ènìyàn. Màá bẹ̀rẹ̀ lórí ọwọ́. Orin Dáfídì orí ìkẹtàdínníàádọ́ta ẹsẹ̀ ìkíní wípé, ẹ̀yin ènìyàn gbogbo, ẹ sápẹ́, ẹ fi ohùn ayọ̀ hó ìhó ìṣẹ́gun sí Olúwa. Ọ̀kan lára àwọn ìdí tó ṣe kókó tí a fi dá ọwọ́ rẹ ni láti pàtẹ́wọ́ fún Ọlọ́run. Nínú ìwé Lúùkù orí ìkẹta ẹsẹ̀ ìkíní dé ìkarùn, Jésù wo ọkùnrin tí ọwọ́ rẹ̀ rọ sàn. Bí ó tilẹ̀ jẹ́ pé àwọn olórí sínágọ́gù kò fẹ́ kí ó wò ó sàn ní ọjọ́ ìsinmi, Ọlọ́run kò dá ọwọ́ rẹ̀ láti rọ̀, ó dá ọwọ́ rẹ̀ láti pàtẹ́wọ́ fún. Ìdí tí ó fi jẹ́ pé bí ọkùnrin náà pẹ̀lú ọwọ́ rẹ̀ tó rọ kò béèrè fún ìwòsàn lọ́wọ́ Jésù. Ó ṣe pàtàkì fún Jésù láti mú ọkùnrin náà láradá. Àwọn ènìyàn wà tí ọwọ́ wọn kò rọ nípa ti ara o. Ẹ̀wẹ̀, nígbà tí ọwọ́ ènìyàn kò lè ṣe ohun tí ó yẹ kí ó ṣe, a lè wí pé ọwọ́ náà rọ. Bákan náà, nígbà tí ènìyàn kò lè ná owó bí ó ṣe ti ń ná tẹ́lẹ̀ rí, tàbí kò lè rí ohun kan tàbí òmíràn ṣe bí tí ó ti ń ṣe tẹ́lẹ̀, a lè wí pé ọwọ́ irú ẹni bẹ́ẹ̀ rọ. Nígbà tí ọwọ́ ènìyàn bá rọ, kò lè kún fáyọ̀ o. Nígbà tí ènìyàn kò bá sì kún fún ayọ̀, kò ní lè pàtẹ́wọ́. Mo páláṣẹ lónìí o, bí ó bá ní ọwọ́ tí ó rọ, yóò padà bọ̀ sípò ní orúkọ Jésù. Àmín. Tí Ọlọ́run bá ti rí i dájú pé ọwọ́ rẹ kò rọ, ìwọ yóò ṣe aláìmoore tí o kò bá lè pàtẹ́wọ́ fún un nínú ìjọsìn. Tí ènìyàn kan bá jẹ́ aláìmoore sí Ọlọ́run fún oore àti ìbùkún rẹ̀, ọwọ́ rẹ̀ wà ní ewu láti rọ. Aláìmoore ènìyàn ó ń béèrè kí ọwọ́ òun kí ó rọ nìyẹn o. Olúwa, olùfẹ́, mo rọ̀ ọ́ kí o lo ìṣẹ́jú kan láti fi ronú lórí gbogbo ohun ńlá tí Ọlọ́run ti ṣe fún ọ, kí o sì wò ó bí ó ṣe lágbára sí. Látòní lọ, máa ronú lórí gbogbo oore rẹ̀ kí o sì pàtẹ́wọ́ fún un nínú ìdúpẹ́ àti ìyìn pẹ̀lú gbogbo agbára rẹ. Kókó ọ̀rọ̀ ìṣe: ronú lórí oore Ọlọ́run lójoojúmọ́ kí o sì pàtẹ́wọ́ fún un
pẹ̀lú gbogbo ipá rẹ. Ẹ jẹ́ á sọ pé bàbá mi, Ọlọ́run alágbára, mo dúpẹ́ nítorí pé ọwọ́ mi kò rọ. Mo sì gbàdúrà wípé láti òní lọ, n ó máa lo ọwọ́ mi yìí láti máa fìyìn fún ọ, láti máa fògo fún ọ, láti máa gbé orúkọ rẹ ga. Olúwa yóò sì ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù. Olúwabùkọ́lá Ayápé ní orúkọ mi. Ẹ máa bá mi like, ẹ máa comment nípa ẹ̀, kí ẹ sì máa share, káwọn ènìyàn kí wọ́n lè jẹ́ àǹfààní ọ̀run ṣíṣí Yorùbá. Ó dàbọ̀.